kí wa káàbọ̀ sínú ọdún tuntun. Òní ọjọ́ kìíní nínú oṣù kìíní tá a mọ̀ sí oṣù Ṣẹẹrẹ ọdún ogún àrún. A kú ọdún tuntun. Ọdún yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa. Ọdún ìgbéga wa ni, ọdún owó ni ó jẹ́ fún wa. A kú ìyèdún àṣèyí ṣàmọ́dún. Ọlọ́dún báyìí yóò wo ọmọ wa fún wa. Kéwékéwé kò ní kó wa lọ́mọ lọ. Àṣeyè báyìí lalákàn ń sepo tiẹ̀. Àṣeyè ní tiwa. Àṣetì àkótì kò ní jẹ́ tèmi àti yín, tọkọ taya tọmọ wa. Bí ikú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ kí wọ́n má sì ka tiwa mọ́ wọn, torí pé a kì í kẹran olóńgbò mẹ́run orí àtẹ. Ọ̀pá aró báyìí kì í báro kú. Ìgbé ayé òkú ńkọ́ kì í bókú rọ̀run alákejì. Lọ́jọ́ tó rí ń gbé ni, níbo lòòṣà wà? Orí wa ó gbè wá lọ́dún yìí lágbára Elédùà, torí pé orí ọlà ló ń gbé ọlà tọ́là fi ń là á lọ́là lágbára Elédùà. Orí báyìí ló ń gbé yìí tí yìí fi ń níyì. Gbogbo àwùjọ tá a bá wà á níyì lọ́dún yìí lágbára Elédùà. Orí ló ń gbowó tówó fi ń lówó, á lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ lágbára Elédùà. Àrùgbó àrùtọ́ àrùyè òun lògbó ń ru mọ́lẹ̀. Gbogbo ibi tá a bá ń lọ á mọ̀ bóre pàdé ni. Àlọ́re ní tiwa, àbọ̀re ní tiwa, torí pé tọ́kọ bá roko ó ń padà bọ̀ wálé ni. Tádàá bá yẹ̀nà òun náà máa ń padà bọ̀ wálé ni. Àlọ́re ní tiwa, àbọ̀re ní tiwa, torí pé àyún lọ àyún bọ̀ lọ́wọ́ mọ̀ ń yẹnu. Á tẹlẹ̀ yìí pẹ́ lágbára Elédùà. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí lónìí ọjọ́ kìíní òun náà là á fi parí lágbára Elédùà. Ìrìn àjò inú ọdún yìí àrìnyè ni tèmi àti yín. Ọmọ wo ò ní yàn kú, àwa náà ò ní yàn kú lágbára Elédùà. Ire ni tiwa lọ́dún yìí o. Ire o.